ọ̀rọ̀ àṣà tí bó ṣe ń sọ lọ tá à ń sọ àṣà bó ṣe wà nínú ìṣẹ̀ṣe. Ara àṣà Yorùbá ni yínyìn ìbọn sókè bí a bá ń fini joyè. Ṣùgbọ́n tá a bá ń fini joyè tá à ń yìn ìbọn sókè, kí nìdí rẹ̀? Púpọ̀ nínú àwọn tí wọ́n ń polongo àṣà ó ní wọn ò lè sọ. Òfúntọ̀lá ló sì sọ bẹ́ẹ̀. Ìtàn yìí bó ṣe lọ rèé. Ifá ní a gbé ọmọ rí igbá kalẹ̀, ọmọ rí igbá wọn gún régérégé. Ifá fárírà, àrìrà ń sunkún póhùn ò láya. Eṣinṣin ní ọ̀pátẹ́ ẹlẹ́kẹ̀ rí firifiri lọ́dẹ̀ Èjìgboro mẹ́kun. Wá fọ́ sọ̀rọ̀, ọ̀sọ̀rọ̀ ń sunkún póhùn ò lọ́kọ. Àrìrà ìlú ibòmíì ló wà tó jìnnà. Ọ̀sọ̀rọ̀ ìlú ibòmíì lòun náà wà, òun náà jìnnà. Ifá yìí tí mò ń kì Òfún Onítọ̀lá náà ni òun náà, gẹ́lẹ́ bíi ti alákọ̀ọ́kọ́. Ṣé wá rí i pé ẹ wá dúró òwe tó jáde nínú odù Ifá kan ká tó wá sọ pé à ń sọ̀rọ̀ odù Ifá 256 tí ìkọ̀ọ̀kan sì ní òwe ìtàn tó tẹ̀lé gbogbo rẹ̀. Àkókò ò lè gbà wá ní bí a bá kó babaláwo jọ ọ̀rọ̀ yóò lè tán. Àrìrà ó da Ifá, ó lè dá láya ní dáfá sí, wọ́n ní yóò dá láya o, wọ́n ní àgbò lẹ́bọ rẹ̀. Nígbà tó rúbọ tí ó lo àgbò tán, wọn ò pa àgbò, wọ́n fi lé lọ́wọ́ ni, wọ́n ní kó lọ tà sọ́jà. Ọ̀sọ̀rọ̀ tó jẹ́ obìnrin ní ìlú ibòmíì, òun náà sunkún pé òun ò ní ọkọ, wọ́n ní àgùntàn lẹ́bọ títí ẹ̀. Nígbà tóun náà rúbọ tán, wọ́n fa àgùntàn tiẹ̀ lé lọ́wọ́, wọ́n ní kóun náà lọ tà ní ọjà tó bá gbajúgbajà. Láyé ìgbà náà, púpọ̀ nínú ọjà tó sì gbajúgbajà bí ọjà Èjìgboro mẹ́kun kò sí. Gbogbo wọn bá mú, àwọn méjèèjì bá mú ẹran wọn mú lọ sínú ọjà Èjìgboro mẹ́kun. Ká pé àrìrà dúró nírú bí, ọ̀sọ̀rọ̀ dúró lọ́hùn yẹn. Nígbà tí àgùntàn àti àgbò tí wọ́n ríra wọn, àṣẹ Olódùmarè ó jáde lára wọn. Àgbò fẹ́ gun àgùntàn ló fi jákùn. Nígbà tí ó ki àgùntàn mọ́lẹ̀, ọ̀sọ̀rọ̀ wò pé ó pa àgùntàn tí àwọn babaláwo ní wá tà lọ́jà, kádùá mi ó lè gbà. Igi ló gbé, yóò fọ́ igi mọ́ àgùntàn lórí. Àrìrà gbà lọ́wọ́ rẹ̀ ni pé ó pa àgbò tí wọ́n ní kí n wá fi ṣètùtù nítorí káyé mi ó lè bá a dá. Kí ni ìwọ? Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní bá wọn dá sí nígbà tí ọ̀rọ̀ di ìjà láàrin ara wọn. Dídá tí wọ́n bá dá wọn dá sí, oníkálukú rojọ́ tiẹ̀, torí òun ò lọ́kọ ni, torí òun ò láya ni, wọ́kọ̀wọ́kọ̀ ó bá pàdé wáyawáya, ká má fa ọ̀rọ̀ gùn. Ìbáṣepọ̀ bá bẹ̀rẹ̀ sí ní wà láàrin wọn, wọ́n bá ń bára wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ìlú wọn yàtọ̀ síra wọn, ó jìnnà síra wọn. Ó ṣòro fún wọn láti sọ pé ìwọ ń lọ sí ilé mi, èmi ń lọ sí ilé rẹ̀, wọ́n wá ń fi ìpàdé sí ọjà. Ara àwọn ilé ìtura kọ̀ọ̀kan náà sì máa ń wà láyé ìgbà wọn, tó jẹ́ pé àwọn tó bá wà lókèèrè wọ́n lè sùn tí wọ́n bá wá nájà ní ọjà Èjìgboro mẹ́kun torí ọjà ńlá ni. Ó wà láyé ìgbà wọn náà ni wọ́n bá gba ìkan bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ríra wọn ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọ̀run. Rírí tí wọ́n ríra wọn, wọ́n bára wọn ní àjọṣepọ̀. Ọ̀sọ̀rọ̀ lóyún, ó padà sílùú ẹ̀ kò mọ̀. Àrìrà náà padà sí ìlú títí ẹ̀. Ṣùgbọ́n láwọn ohun kankan, ó yí lu nǹkan kan, àìsàn kọlù àrìrà ni àrìrà bá gba òde ọ̀run lọ. Ọ̀sọ̀rọ̀ ò rí mọ́, kò gbúrò rẹ̀ mọ́. Ayé ò sì tí ì dáyé ọ̀làjú débi pé à ń pera wa lórí aago. Ṣùgbọ́n kó tó di pé ó papòdà, ó ti sọ agboolé wọn, ó sorúkọ ilé, ó sorúkọ ọ̀nà fún. Mo ń gbìyànjú àti gé ìtàn kúkúkú kí n má bàa gba àsìkò yín púpọ̀ jù. Nígbà tí àrìrà tó sì ti papòdà ń tiẹ̀, tó sọ̀rọ̀ ò rí mọ́, kí ojú ó mọ̀ ti àwọn òbí rẹ̀ pé ọmọ àwọn gboyún láìṣe pé ó ti relé ọkọ, wọ́n fà fún ọkọ kan. Ọkùnrin náà gbà tọwọ́ tẹsẹ̀, ó gbà toyúntoyún. Nígbà tí ọ̀sọ̀rọ̀ ó bímọ, ó bí òjòdú, wọ́n sọ ọmọ náà ní òjòdú. Ọmọ yìí dàgbà, ọ̀sọ̀rọ̀ bí ọmọ míì, ó bí ọmọ bíi 4 míì sí fún ọkọ tuntun tó padà fẹ́. Àwọn méjèèjì wọ́n jọ ń gbèsè ìgbésí ayé wọn lọ. Ṣùgbọ́n ọmọ ìburú, ọmọ àrìrà yìí, oríṣiríṣi ìwà ìpáǹle ló wà lọ́wọ́ rẹ̀. Àwọn ìwà nígbà míì wà téèyàn bá ń wu ìwà ìpáǹle kéékèèké, torí ẹ̀ ló ṣe jẹ́ pé nípasẹ̀ Ifá àwa yìí sọ pé gbogbo ayé nǹkan báyìí lẹ gbọ́dọ̀ ṣe. Àìsọ pé gbogbo yín ẹ má mutí o, gbogbo yín ẹ má jẹ nǹkan kan o, gbogbo yín ẹ má jẹ ẹlẹ́dẹ̀ o. Oníkálukú ló ní orí títì ẹ̀. Lára àwọn tí wọ́n sọ fún ọ̀sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná ni pé ọmọ rẹ̀ ó burú o, kó mọ́ ṣe gbìyànjú sí i láti fi jẹ́ kó rọ̀ o, torí bí burú tó burú ìní ẹlẹ́dàá rẹ̀ ó fi yọ. Bí burú tọmọ ìwà burú ìní máa ń fà tó jẹ́ pé
ọkọ tuntun tó fẹsẹ̀ fi wà mọ́ wò pé irú ọmọ wo lélẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ìgbénu rẹ̀ kò sọ. Ọmọ yìí òjòdú tó jẹ́ ẹ̀gbọ́n fún àwọn àbúrò rẹ̀ yòókù, bó ṣe wù ní ṣe máa ń ṣe wọ́n, bí wọ́n bá fún oúnjẹ lẹ̀ ìdá kan ìdá kejì, ó ṣàn ṣe bó ṣe wù ú. Ó wá bí bàbá ẹ̀ nújọ kan pé ìwọ ọmọ àlè burúkú yìí, kẹsẹ̀ mi mo bí ọ, èmi kọ́ mo bí ọ, ìyá rẹ gbé ọ wá fẹ́ mi ni, ó ṣe wá di pé ó pa àwọn ojúlówó ọmọ mi. Ọ̀rọ̀ ìdùn ó di pé òun náà bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́ ìyá rẹ̀. Ọ̀rọ̀ yìí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fà á fún ẹgbẹ́ mi sí omi ò tó. Ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n ìpínlẹ̀ mi pọ̀ dandan mo fẹ́ mọ bàbá mi ni òjòdú ní sọ lójoojúmọ́. Òjòdú àwọn èké pabì wọn á dí, àwọn ọ̀dàlẹ̀ wọn á pabì á sì gọ̀gọ̀gọ̀. Àwọn onínúure wọn pabì tó sì yàn pèrègede dúwá fójòdú tí sọ ọmọ àrìrà nífẹ̀ẹ́. Òjòdú ní ọmọ àrìrà nífẹ̀ẹ́, òun lè mọlé bàbá òun, kó mọ ìran òun, kí òun náà kóun lè di ẹni yẹ ẹni ẹ̀yẹ ìní ń dáfá sí. Wọ́n lè yóò dì, wọ́n lè tútù ní kò ṣe, wọ́n ní kó bọ ìṣẹ̀dá rẹ̀ kí orí rẹ̀ ó lè bá a sin lọ ní gbogbo ibi tí bá ń lọ. Kẹ́lẹ́dàá mi kó má padà lẹ́yìn mi o. Bẹ́ẹ̀ ni òjòdú ṣe gbogbo ètùtù yìí. Ló bá di lọ́jọ́ kan, wọ́n mú òjòdú, wọ́n wá ilé títí ká má fàágùn, wọ́n rí ilé ìdílé. Nígbà wọ́n rí ìdílé, wọ́n bá wọn sọ̀rọ̀ pé ọmọ báyìí báyìí o, ọmọ yín ni o, wọ́n láwọn ò bímọ. Orúkọ ẹni tó ń dáhùn ti kú ní ọjọ́ tó ti pẹ́, ojú orórí rẹ̀ rèé, kò sì bí ọmọ kan, kò láya débi pé yóò bímọ. Wọ́n yá nítorí pé ẹ ti gbọ́ pa fẹ́ joyè nídìílé wa, ọba sì ni bàbá àrìrà kó tó di pé òun náà papòdà. Ó kù díẹ̀ kò pẹ́ sígbà tó papòdà ńlọmọ ìbẹ̀rẹ̀ sí ní wá ilé bàbá rẹ̀. Ọ̀rọ̀ ti wá ń lọ bẹ́ẹ̀, ó ti ń lọ bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tó bá wá jẹ́ pé lóòótọ́ ojúlówó ọmọ ni, àwa ní táwa ṣe ń dìlé wa o. Lérò ọkàn ti àwọn ìdílé yìí, wọ́n fẹ́ ṣe ọmọ yìí ní jàǹbá ni, ṣùgbọ́n ẹlẹ́dàá rẹ̀ kò yọ. Wọ́n ní ó ṣàdúrà lójú orórí bàbá rẹ̀ lẹ́yìn tó bá ṣe ìwúre fún bàbá tó pè ń bàbá rẹ̀ tán. Á wàá kó obì fún ọ, ó kó obì yìí, ó fi kan orí, ó fi kan àyà, ó sì da obì gbọ́dọ̀ yàn. Ṣùgbọ́n tóbì yìí bá ti yàn, tí obì yìí bá ti yàn, wọ́n bá kó obì lé lọ́wọ́. Nígbà wọ́n kó obì lé òjòdú ọmọ àrìrà lọ́wọ́ tó ṣàdúrà sí i, ìwọ àrìrà tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ni bàbá mi, ìwọ ló bí mi gẹ́lẹ́ bí ìyá mi ọ̀sọ̀rọ̀ bó ṣe sọ, jẹ́ kó bí mi ó yàn o. Ló bá kó obì, ó fi kan orí, ó fi kan àyà, dídà tí ó da obì sókè, obì rẹ̀ yàn ni. Òkè ìbọn tí wọ́n kì í lẹ̀ pé tóbì rẹ̀ ò bá ti yàn, àwọn ò fi pa torí pé irọ́ ní ń pa, òkè ni wọ́n wá yan ìbọn yìí sí. Ló ṣe di pé nínú àṣà Yorùbá, yíyan ìbọn sókè ló fi wọ inú oyè jíjẹ. Ṣé ẹ ti wá rí i pé inú ìṣẹ̀ṣe òun ni gbogbo ìdí tá a fi ń ṣe àṣà kan tàbí òmíràn ló wà. Ara àwọn ìbáṣepọ̀ tó wà láàárín àṣà àti ìṣẹ̀ṣe nìyí. Ẹ ṣeun. Ẹ ṣeun gan-an, a dúpẹ́ fún àlàyé. Olódùmarè ló ṣe.